ati ran ninu igbesi aye eda kila won ire kila won anfani kila won mo kon ton te nbe ninu iran ati asotele ninu igbesi aye eda bibeli so iwe mimo awon elesin kristeni o so oni ibi ti o ba ti si iran ati asotele awon eyan ma segbe awon eyan ma sonu ki an to sonu iran ati asotele odo tani ti wa oro emi de o iran ati asotele odo tani ti wa iran ati asotele je ise mi eleyi to dabi atopata afi tanmole sinu irin ajo aye eda mo fala si omo kole o iran ati asotele o dabi atopata bi imole mi eleyi te eyan ma fi rin toju o le ri oju ara ti o le ri eje akoko pe iran ati asotele eje pe ni oju keta third eye oju keta to se keta oju meji ta wa ni oju keta ti ri toju mejeje ta ni o le ri iran ati asotele dota ni ti wa kila nfani kini bukun kini pa kini malara iran ati asotele ninu igbesi aye eda ba go mefa balu la nre yara aroyin ba ba tun pada de atun to ni sasa da go mefa oko ja iseju me dogbon to ni iseju meta merin kan o sare wa bi alafibo ba ba tun pada de a wa te siwaju ti o fi da go meje ku iseju me dogun owurolojo ago mefa idaji ti ku iseju me dogun leju elero ami ojije fresh akoni akogun awon radio yoku nibe la wa te tin gbo wa akeyin la America o akeyin ni the United Kingdom akeyin ni Asia gbogbo orilede tin be ni Asia akeyin me akeyin kaakiri kaakiri South America North America akeyin ni gbogbo ile alawo dudu yoku akeyin eyin ti ate nbe ni India gbogbo eni pata tin be nile okere loke okun lohun gbogbo yin la ki o a lolodi kankan owurolojo o ti bo sabala ohun alore o n soro emi fe ni emi en toro emi o ba waye eni o bere foye emi o le ba gbo oro emi ni agboye iran ati asotele iran ati asotele ninu igbesi aye eda ohun alore ti ni fun an definition emi o ti ni fun an definition emi ta ba pe iran ati asotele ohun lo dabi manual eleyi ta mo fin operate lati spiritual realm ma bo ni physical realm lati nu emi ma bo loju aye iran ati asotele te yin pe ni prophecies abi ke lomi o ti eda pe ko lohun ti ri message gba e ohun ti ri message gba tani riran ta la ri si bo la ti gbe iran ati asotele lori ate egbelewon ta fi mo e to je ojulowo se ilana quality control wa tani ma sensor iran na tani ma gbe lori won lati den mi wo mo yi to nje labutu yeke ti mo yi tin je burado ninu awon iran ati asotele esin wo ni ma riran esin wo ni ke riran esin wo ni ma so asotele esin wo ni ke so asotele mo layo ati idunnu lati so fun yin wi pe gbogbo emi pata t'olohun oba edumare seda e papa fomo eda adama omo eda adama adari orun tin sese mi loke pe toba mi edumare da bi manua atoka ati amana
gbogbo esin pata tin be loke pe gbogbo olori esin pata to ba lanfani ati ni ebun emi ati asotele to ni ebun iriran gbogbo esin pata lati le riran sini lati le so asotele sini asotele oni se pelu eya asotele oni se pelu ede asotele ati iran riri oni se pelu esin kankan awon omo leyin kristi ta mo si elesin kristiani awon woli ati paito won wa ma riran wa si ma so asotele awon elesin islam ta mo sawon elesin muslimi wa ma riran wa si ma so asotele awon elesin abalaye awon baba wa moni moni awon iya wa moni moni awon baba moyan moyan awon na ma so asotele won si ma riran sini awon esin mi deyin o lanfani ati mo amo ta mo gbo nipa won bi awon esin hindus awon esin baun baun mo lo baun baun awon na mo riran won si ma so asotele o wa lapa bi kaluku fisi o wa lapa bi kaluku timbo ati bi kaluku nlo ati bi ojumo to gbe mo kaluku ati digi ti kaluku to wa to fi kale si ninu ilana mi lati suse ko se ya ko se sin ko se de ti o le riran tabi so asotele si ni odo tani asotele ti ma wa je yin je mo pe a ko ri nkan kan gba a ri nkan kan gba atebun emi ati riran ati asotele lai se pe a fi fun ni tami mo fi fun ni eyan meji ni mo fi fun ni ah oro emi de o eni emi eji ajogbo ibi meji lati ri ebun riran ati ebun asotele ibi meji lati ri igba ko si ju baun lo iran ati asotele a ma jade latodo oloodumare ta npe loloodumare to da un gbogbo ti nse mi to si da un gbogbo ti o ma nse mi kabiyesi re oba idumare iran ati asotele a ma jade lodo eledua ni pon bele sodo awon eyan mi ni tara tara ti won laba won kankan ti won o si jise un ba ti se fi ran won ti won o si ni mu amulu mala idigi akoko ti iran ati asotele ti ma wa nu idigi keji ti asotele ati iran riri sini ti ma wa baba ti mo lohun ki lo tun ku ehn asetani ohun na lawon agent ti e ohun na ni awon iranse ti e ti ma ranse e riran eso asotele e ma wa si mi gbo o je je mo pe atiran tin wa latodo olohun je je mo wi pe atiran tin wa latodo asetani won ma dogba ngba mi tin wa ma je nkan kan na won ajo ma mu yes iran latodo oba idumare atiran latodo idakeji olohun mejeji ajo ma je o to ponbele si ni ngba mi oja doji je dowo fe to pari rara ama ingredient ti kaluku kojo channel ti kaluku to ti tap iran ati asotele un lokan yato ekole oro emi ni eni emi lo si leye ago mefa ko seju mesan oni ojo keji le ni ogun osu kejo 2017 leyin ku oluwa wa Olorun ma je agbele aye lasan. Ata ti o ba gba e je ko binu ko laku. Se ara lele. Olele to ba wa. Ba ri na sini tan. Abi aso asotele si aye eni. So si ti tan sibe, o si ti pari na nu. Eyan ti sase yori laye nu. Iran ati asotele lohun alore ni asoro le lori o nbo lo tin gba ran nbo lo tin gba asotele ngba ogbo tan igbese wo lo gbe ki lo tun kan ki lo tun kan ki lo ku oku leyin iran ati asotele o ndu ode ko wa si imuse ni
yara ati asotele ni ise lati nu emi ti o juwe bi nkan se ri loju aye fun ni ti o si so nti nbo lojo waju iran ati asotele ni siso awon nkan to ti sele lateyin wa iran ati asotele ni jijise nkan to nsele lowo lowo 3 in 1 meteta ninu eyo kan ni iran ati asotele e ma se ti wa ni se ladugo mi o ya wa telegun loku adegbero o ya wa telegun loku o eni taye nfe loluwa nfe kilo wa nilo boya iran latodo ojise olorun tabi iran latodo ojise satani kilo nilo lati fi mo quality iran ati asotele tari si o iwo na oni lati wa nu emi ohun alore ni mo fun wa ni tips ati awon hints oni lati wa nu emi gbogbo igba iwo na oni lati wa nu observation to lagbara ni gbogbo igba iwo na gbodo ni memory awon nkan to ti sele awon nkan to nsele lowo lowo o gbodo ni memory o gbodo ni emi ati iwa iranti mimo iranti nkan to fi je pe bi on ba ti gbe irande boya lati di gi mejeji ta da kon iwo na o ti le tete scan e pe o mo so ti e mo ko a mo lapere je mo pe bi on ba gberan ka elomi mo won si ma so fun boya ni ronaronan tabi lese ogbeji won ti gbe iran ati asotele pade eyin esa esma opo awon abura ti mo bu pe eyin igbe ni fe ni ta ko fi ran aimoye awon eyin igbe ti won jise igbe ti won o si je kegbe o ba awon eyan olohun oh my god so therefore o gbodo wa nu observation to lagbara o gbodo wa vigilant o si gbodo wa nu emi ni o fi da ki won na o ma se sakala ma pamopo pelu oba idumare gbogbo igba pe ko ma junior o juwe ona fun o tori pe a finil mana tawe lesson star mo npe ni olorun mi tin je almustakim e ma fini mana ni o kan ma bere fini fini mana juwe ona fun mi nipase ni ti o riran ti o sa so tele ma fi mi mo ntoje ma fi ohun na han mi ko mo je pe awon abracadabra iran bi an ba ti gbe ile ni lowo o seese ki iran bi iran bu ko si opo eda lona nitori aiwa vigilant aiwa observant ai se funra aiwa nu emi a ma je ki iran bu ko si ni lona irin ajo aye eyin o si se kosongbo aiwa ninu emi aini observation aiwa vigilant to a ma je ki iran to to latenu ojise olorun to to a ma je ko lo sakala lai lapanu aye eni be eyin o ba tun funra to dren mi wo ko mo eyi tin je otito nu awon iran ati asotele won won yi ohun alore abala ito abala kan ni lara ito ta pe ni owurolojo papa tojo isegun pelu adebayo faleke iran ati asotele moladogo mo ji ni keke aridun orin belenu wa ọpọ ẹdá ni wọn ti pàdé lẹsẹ ògbèjì tí wọn ti ṣe yéṣì yóṣì ẹyìn bẹẹ bá délé ẹbí ya yín pé kí lẹ ṣe fún ẹbí ya yín pé kí lẹ ṣe fún. kí ọmọ sọ bá ń fọmọ orúkàn tí ò níyà láyé mọ kò níyà kò ní bàbá ìyá tó ti lọ bàbá tó ti lọ tipẹ́tipẹ́ ẹlẹ́mìí wá pàdé ẹ bẹẹ bá délé ilé ti bo ìwọ náà ó ti àgbàgbé ó mọ ní yẹsà iwọ gan o ti gbagbe o ti dele ko to mo po ni ya mo den mi wo ko mo yi tin je otito nu awon emi ta gbe lori ate igbele won yin gbogbo pe ko lo ni gbanfu efura obin kan be nu omo iya yin omo iya omo baba ni sa e gbo mi ma bo si jala afa na ni afa
sumo bi eyin awon kankan ati awon kankan ati awon kankan ninu gbogbo omo ti baba ati ya re bi ko si so mi kankan nbe iwo na o ti gba iran o ti gba aso tele ko to adele ko tan ti pe ah e gbo gbogbo wa mo ti e lokunrin anti wo la mo ta lo ba ni nsin ayo ni baje lori e o bisiri u ka de pe lori o anti oyi opo eda na ni wi pe gẹgẹ bi mo ti se so pe nbi ti o ba ti siran awon eyan ma nse gbe nbi ta ba tun ti ri iran eke iran odi iran bu latodo awon eni bu ta ti fi bu nbi ta ba tun ti gbo iru iran ba un ta se bere si ni tele ta fe mi bere ta fe mi sona funra wa eyan ma se gbe o eyan a si ma padanu eyan a si ma se kosobongbo loju ona kadara ati susi lati gbo oro emi gbo iran emi ati asotele emi iwo na nilo ati wanu emi bo ba ri sakala to wa lo fifo ti an gbe rande ka yi o kabakaba bi o ba ni ogba na lo si gba ago mefa ti fe gbele adigun kin bi nba padade ohun alore o ni awako egunle baba wako egunle o seese ka na lefo ka fo lena ko mo fe yeyin alara wa to nkan owurolojo o n ba pada de leyin iroyin o n te siwaju o abala ohun alore si n te siwaju be mi ba se dari la se re fe mi oluwa jo bi o ti de lati ka iroyin ele nbeun damada dagba e ba mi pe kin dada Ibadan kini so Fresh FM ni Ibadan lawa Fresh 105.9 FM your feel good radio 8:06 o'clock Good morning. Thank you for joining us. This is a news update on Fresh 105.9 FM Ibadan. I am Olufemi Oluwajobi. Wife of President Aisha Buhari has expressed gratitude to Nigerians for prayers offered for the recovery of her husband. She made this known yesterday in a tweet after the president returned from the UK where he was undergoing medical treatment. She expressed gratitude to Nigerians and well wishes all over the world for their continuous prayers and support, praying that God will continue to guide, protect, and bless them all in our dear country, Nigeria. Vice President Yemi Osinbajo said that the Buhari administration spent 1.3 trillion naira on capital projects in 2016, the highest in the history of the country. Osinbajo, who discussed this yesterday at the plenary of the 2017 Nigerian Bar Association National Conference in Lagos, said the administration has set a solid foundation for the nation's economic recovery, which it described as the most important reform of the administration. He also revealed that the administration has cleared what he described as a mess inherited from the previous administration. Minister of Health, Professor Isaac Adewale, has given December 31, 2018 as deadline for relocation of Onitsha drug market to Coordinated Warehouse Center in Oba, Idemili South local government area of Anambra State. Professor Adewale, who made the disclosure when he visited the warehouse site, insisted that there will be no open drug market in the country by January 1, 2019. He therefore urged the leadership of the market, led by Uche Naeze, to immediately commence the construction of Oba to meet the deadline, saying no other place will be allowed for them in the state. Another graduate of the University of Port Harcourt, Uniport, who allegedly raped and killed an 8-year-old girl in River State, has escaped from police custody. The Commissioner of Police in the state, Mr. Zaki Ahmed, who confirmed this to reporters yesterday, said the suspect fled on Sunday evening. He said the suspect suddenly took to his heels and disappeared into darkness while he was being interrogated and prepared to be moved to where he would be detained
at the State Criminal Investigation Department. Mr. Ahmed, however, noted that a manhunt had been put in motion by the police command to arrest the fleeing suspect. That's the news update on Fresh 105.9 FM, Ibadan. The news was packaged by Victoria David and edited by Samson Akindele. I am Olufemi Oluwajobi. Good morning. Fresh FM. Ibadan kini so Fresh FM ni Ibadan lawa. Daji o iroyin lerefe wa fun ti daji oni ni mo mu wa fun yin lati koni Fresh 105.9 FM Ibadan. Tunde Amzat lo ni royin aya re le yi Aisha Buhari ti fi emi more han sawon mo orilede yi pelu bi won ti se gbadura fun imupada bo sipo oko re ni kete ti are orilede Muhammadu Buhari gunle so orilede Nigeria lanode lati le gesi to ti lo gba toju ni aya re le ifi royin na sita nipasẹ ẹrọ ikansira ni abeyefo ayara fefe Twitter re ba kan na lo tun fi emi more re han si gbogbo awon orilede Nigeria ta awon eyan kaakiri agbaye lori bi won ti se n gbadura fun are le yi ti won si tun sugba re ti aya are le yi si tun gbadura wi pe ki Olorun o tubo ma tesi waju lati ma daabo bo awon orilede Nigeria lapapo. Igbakeje are le yi ojogbon Yemi Osinbajo ti so ipe owo to le ni trillion kan naira leto isejoba re le yi Muhammadu Buhari ti na lori awon ise akanse fun todun 2016 ti ise akanse fun todun na to si je ise akanse eleyi to lagbara julo ninu itan orilede Nigeria la oko ti ipade apero egbe awon agbejoro orilede nwaye lanode nipile Eko ni ojogbon Osinbajo fi di oro na mule o fi kun oro re ipe eto isejoba Muhammadu Buhari lo ti sa gbe kale ona kan gbogi o eleyi ti o mu iyipada ere de ba eto ora je orilede Nigeria ba kan na lo tun salaye wi pe eto isejoba tun lo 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 bayi lorilede ti yanju gbogbo awon nkan ti ko se dede eleyi ti won jogun latodo awon eto isejoba to ko gba sile. Minisita feto olera lorilede ojogbon Isaac Adewole ti kede ojo kokanlelogbon osu kejila odun 2018 gẹ́gẹ́ bí gbèdéke ọjọ́ tí wọn yóò fi gbé ọjà tí wọ́n ti ń ta oògùn òyìnbó tó wà nílùú Onitsha wá sí ilé ìkẹ́rù pamọ́sí tó wà ní Oba níjọba àbílẹ̀ gúúsù Idemile nípínlẹ̀ Anambra. Láòkò tí ọ̀jọ̀gbọ́n Adéwọlé lọ sàbẹ̀wò sí ibùdó ìkẹ́rù pamọ́sí náà ló ti ṣàlàyé wípé àwọn ọjà eléyìí tí wọ́n ti ń tẹ́ pẹpẹ àwọn oògùn òyìnbó lórílẹ̀‐èdè yìí ni òpin yóò dé bá o nígbà tí yóò bá fi di ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2019. Ní báyìí ná ọ̀jọ̀gbọ́n Adéwọlé ti rọ àwọn ìgbìmọ̀ adarí ọjà náà eléyìí tí ọ̀gbẹ́ni Nchema Eze ń darí wọn wípé kí wọn ó tètè bẹ̀rẹ̀ iṣẹ́ kíkọ ọjà Oba náà láti lè ba àmọ́ lò kọjá gbèdéke àsìkò eléyìí tíjọba fáwọn òǹtajà tó wà nínú ọjà náà. Ọ̀dọ́mọdékùnrin ọmọ ilé ẹ̀kọ́ gíga Fásitì ti ìlú Port Harcourt tó ti fi tìpá tìkúùkù bá ọ̀dọ́mọdébìnrin léńjeléńjẹ ọmọ ọdún mẹ́jọ kan lájọṣepọ̀ tó sì tún ṣekú pa ọmọdébìnrin náà nípínlẹ̀ Rivers ló ti sá kúrò lágọ̀ọ́ ọlọ́pàá báyìí o. Kọmíṣánà fáwọn ọlọ́pàá nípínlẹ̀ Rivers Ọ̀gbẹ́ni Saki Ahmed ṣàlàyé wípé láàkó táwọn ọlọ́pàá ń fi béèrè po afurasí náà nífupọ̀ nínú àgọ́ ọlọ́pàá náà tí wọ́n sì ń gbìyànjú láti fi sínú àhámọ́ ìyún lọ́jọ́ ìṣẹ́gun ìjẹta òde ni afurasí náà ṣàdédé na pápá bura lójijì tó sì sá lọ síbi òkùnkùn. Ọ̀gbẹ́ni Ahmed ṣàlàyé wípé àwọn ọlọ́pàá ti ń dọdẹ afurasí eléyìí tó na pápá bura náà báyìí. Ìròyìn lérefe wa fún ti ìdájí òní kò ní jù báyìí lọ́nà ẹ tún pàdé wa ní dédé aago mẹ́jọ àbọ̀ àárọ̀ òní fún ìròyìn ajá àbalẹ̀ kẹ̀sì tún pàdé wa ní dédé aago mọ́kànlá àárọ̀ òní fún kókó onú ìròyìn. Títí ìgbà náà Victoria David ló kó ìròyìn náà jọ Samson Akindele ló lóòótú ìròyìn Tunde Amzat ló ti ń ròyìn
mo ki wa ipe aku idajile kan si e se te n gbo wa Fresh FM Ibu ti o letan eto buwe ti gbo asa atoni agbo poton Fresh FM 105.9 Ibadan Let's go Fresh FM Fresh FM 105.9 Ibadan Iyale Ayiba fawon radio to ku Hello, Mrs. Martins. Yes. Oh, Mrs. Johnson, how may I help you? Junior's body temperature is high and he's complaining about headaches and body aches. Not to worry. Get Brustin N Suspension. Okay, ma. I'll call you back. Brustin N Suspension for children is a sweet tasting brand of ibuprofen which provides relief against toothache, pains, and fever in children. Hello, ma. Oh, Junior, stop that! Is everything okay, Mrs. Johnson? Yes, ma. Junior is fine now. In fact... Junior! Sorry, ma. I'll call you back. Brustin N Suspension for children. Always take the product after meal. If symptoms persist after 2 days, consult your doctors. A quality product from Ranbaxy. Ewe pelu ose deto ose deto ose deto e ma we pelu ose deto ogorun nera ni ko won la tira fun baba ati ya atawon omode iwo atemi e ma we pelu ose deto ogorun nera ni ewe pelu ose deto ose deto ose deto e ma we pelu ose deto ki ele kokoro danu mami mami ogorun nera ni won ta ose deto ni sin yo era ose deto o ti wa bayi logorun nera pere Zagabru, ah, Zagabru, ah, Fashion, Team Maraji Pepe, Fashion, Fashion, Amaraji Pepe, Fashion, Zagabru, ah, Zagabru, ah, Fashion, Loburo, Fashion, Nasale, Fashion, Nibaso, Passion Energy Drink, Yo Mokara, Reji Pepe Funche, Orange Drugs Limited, Lalagbata, Passion, Passion Energy Drink, O Lotinu Rarao, Passion Energy Drink, Baula Ye Bari, Laisi Passion. For this exercise, you're going to need a cup of water and 3 crowns milk. Pour in the milk and stir nicely. The creamier, the better. Now drink it all up and make sure nothing is left in the cup. Great job! Join us next week for more. 3 crowns milk is low in cholesterol, all right, but not the only exercise you need. Join the hashtag 3C 30 Days Fitness Challenge by signing up on www.femininelounge.com/competition. 3 crowns milk. Healthy moms, happy families. Life should be enjoyed to the fullest, every moment of it, and the good times should last forever. But believe me, the good times may just end because of acidity, heartburn, and excess gas. At a party, at a restaurant, at home. So, when it comes to it, I always rely on Gestid. Gestid is an antacid that gives you relief from acidity, heartburn, and excess gas. And Gestid has a minty flavor, so you can really enjoy the good times. So from now on, don't let acidity, heartburn, and excess gas spoil the good times. Remember Gestid and let the good times roll again. Gestid is available in suspension and chewable tablets. Gestid Suspension is sugar-free. Marketed by Ranbaxy Nigeria Limited, a Sun Pharma company. Available in pharmacies near you. Read the leaflet inside. If symptoms persist after 3 days, please consult your doctor. Bẹ̀rẹ̀ pẹ̀lú ìbùjẹ́ kan ṣoṣo, ìbùjẹ́ ìtura, ìtura bí omi. Rí bí o ṣe ń gbádùn. Mo fẹ́ sí, mo fẹ́ Central Fresh, Central Fresh Chingum. Mo fẹ́ sí, mo fẹ́ Central Fresh, Central Fresh Chingum. Ohun jíjẹ ti ń tura pẹ̀lú. Central Fresh, mo amúnútutù, a fẹ́ sí. Chingum aládùn, Chingum aládùn. Central Fresh Chewing Gum, àkọ́tún èyí ṣe gbára lé. Na lie, no be 100 naira. I say na 100 naira. I say na lie, no fit be 100 naira. My guy, Pepsi 50 cl plastic bottle, na 100 naira. Now where you hear say na 100 naira? E? Everybody know say na 100 naira. Musa, I beg, how much be Pepsi 50 cl plastic bottle now? Ah, that one na only 100 naira, pa. I not tell you. Give me one bottle, oh. I beg, me too. You are no shaking. Carry go. The Pepsi 50cl plastic bottle is now back at 100 naira. So no shaking, carry go. Also applies to Mirinda, 7-Up and Team.
Ibadan kini so Fresh FM ni Ibadan la wa. Lati tan mole laye eyan nilo atopa emi ta fi riran ririn ajo aye toju ona aye o fi ni sokunkun seda ti rin ajo eda o fi ni sokunkun ti kadara ati ayanmo ta kunle yan ni yara ipin ti o fi ni sokunkun birimu birimu anilo atopa emi o atopa emi ohun ohun na si ni ran ati asotele eleyi ta nsoro npa e ki pataki e Kila lebu e, kila kudi e. Atolu jishe e mi, olu riran. Atolu sa sotele e mi, ala sotele. Ateni anri isi. Ateni asosi. Iko mejeji, igun mejeji. Loye kote ti bele jekbo hon alore o. Ibagbo gwe nyi agba agba iranshi olorun. Eleyi te n gbo ohun Olorun loju mejeji te si n jise Olorun jise emi jise asotele jise iriran lona eleyi to leto lona eleyi to ba ilana emi mu iba gbogbo yin yo mo ju yin so o yo mo ju yin se to se a tun ni se ba gbogbo eyin iranse Olorun yoku ni da keji na ati ranse kan oku atun ki eyin na o eku eti gbo o eko dede asiko yi owura lojo leto tin ba fefe sore lowo oni ojo isegun ojo keji le ni ogun osu kejo 2017 leyin ko oluwa wa adebayo faleke yin na ni adigun okin atori oro eyin ba won degberin ore lori eto ta pe ni owura lojo ikani fresh fm yin na ni o apa abila wa bayi lati se nse toba idumare shine si on shine si fun wa o si mu yes se gbagbe pe mo ni bo ba daago mefa koja iseju me dogbon bi kin pe aago mefa bo ku iseju marun aye ba die na fun iseju meje meta merin o to di pe ma tun lanfani ati pada wa padi la aago mefa a bo gerege lori eto wuro lojo iran ati asotele lohun alore lo ni a pekelu Irawo wa oni wo kan. Irawo wa oni de to nwo bye bye. Atupa iye ta gbe dani gbogbo wa lajo firiran. Yo tanne mi. Tanna ara fun atemi atiwo. Gbogbo wa la o firiran koni ku o ami ase. Ba ba si ri teni to ti nwo bye bye lati pase iran ati asotele odi. To awa fi oro aye, a fi ji oro kunu aye yin. Oya ko gba agbara egungun gbigbe yin lemi lara ko soji gba okun gba eran gba omi gba eje adigun akin mi ndale mo ni keyin o tun sani
e ma so ti e monu ara won bi mo ti se mo wonu ara won iha bi to ba ko si eyin apa bi to ba ti kan yin to se wo mo yin lara nbe ni e gba ti gbe moju to pataki ran a ma je ke eyin o tete jaju ona ran gidi ni o pataki asotele a ma je kiri aye eni o tete toni lowo pataki ran ati asotele gidi to je otito ponbele e sorin aju odun meta de rin aju ogbon odun de ta won mo israeli ti an se rabafo laarin aginjo se ti eran ti se egbagbe boye egbagbe se eran ti abe ti egbori npe je je mo npe ngba wase tipe kan bayi ngba lai lai kan bayi gege bi akole inu iwe mimo ye o wa ninu iwe mimo tapa odo ti yin abeyin oka debe wipe fodidi irinwo odun abate 400 years olohun si panu mo oju sanmo si se iran si se olohun o si bawo oli kankan soro ko si ba iran si olohun kankan soro ko si ba alaso tele kankan soro olohun senu o si fi gaga o fi di oju awon ariran patapata eyin le pe gba yen dark era tabi ke pe ni black era jiji gbogbo e di oju iran enikeni ori nkan kan so e n ba wi nkan kan gba na laarin 400 years yun iran bu lori iran eke lori olohun panu mo ni ko be ni kan kan soro ha olohun aditu ibare for good 400 years bai wa se ni e wa di e to awon ni mimo lo won o salaye fun yin daada bo laye o se ri na ngba ti ran o siun a riran o riran alaso tele o lato so tele so atati le je a so tele atati le je ran ato niran ponbele ato liran gidi ato liran ode enikeni o wa ri nkan kan so je o wa ni dibi ta ni obi olohun pe bo lo ti a ri baun ti eye e je pada sinu iran generation ti wa yi awon iran eleyi ta lero poye ko ma mu esore ba igbesi aye eda ko ma nso eso ti o da sopo igbesi aye eda iwo olugbo iwa alaso tele iwo oniran ateni won ri si eku ojumo o owurolojo nkiyen eku ojumo iridi eran ati aso tele gidi to je otito latodo ba mi edumare ko fe da mona lere di e kojuwe kadara gangan feda tori pe opo lokun leyin ara ayanmo to yanmo tin gbe bo laye to de to di pe ona dori apata mo okun le loju o poruru ko waye mo onilo alaso tele atoniran ti o juwe ona fun o daada ama nipase eleyi awon asawo inu ariran awon asawo inu alaso tele awon kandanu re si alaso tele awon na wa take advantage yen awon na wa nse oju keji se mo pe bi an ba ma so lagbo le kan fariya oju kini oju keta re a ma wa awon oju keta oju kerin iran ati aso tele lo ko ba opo eda to si da adan wo si won lagbada ni a ma yan nso ohun alore o n soro lori aso tele ati iran pataki e atalebu e wa riran atalaso tele ateni won riran si ateni ti won so aso tele si owuro lojo ikani fresh ati aso tele rere gidi to je ojulowo ponbele a ma je ki awon eda o mo ero ati erongba ati message ti obe idumare ati afojusun to ni fun aye kaluku a ma je ka mona a ma je ka sonu ka to sonu iran ati aso tele gidi a si ma je ken to ti sonu ko pada sonu ko tun soji pataki ati re die ni opolo baun baun baleti ko gbo
oro emi en ba lokan emi ko gba o fi se magnet ko draw e mara emi ba jo soro pataki ran ati aso tele eredie ni pe fe n to ti sina to ti sise to si ti jin si ko to asise tabi jin so fin ago ko le ba din ti o sawari are ti o tun pada soju ona pataki ran eredi ran ati aso tele gidi to je ojulowo ni fun gbogbo eni pata to kunkun birimu birimu to ti subo mole ko le ba tun tan mole mi o fi ririn ajo aye ririn ajo iserere pataki ran ati aso tele gidi nu pataki aso tele ati ran ni lati je ka me ninu eni mi eyan nu eyan ta fi ni ma keran mero tese egungun o fi ni dapo mo te eyan pataki ran gidi ati aso tele to je olulo ponbele ni lati dangeli eni ma angeli eni ti ba nbe ni sakani eni ta ki fi sise si ti a fi ma damo pataki ran ati aso tele ni ma juwe angeli eni tabi mo le ka eni fun ni baba le je maleka eni iya le je maleka eni aburo le je maleka eni omo bibi inu eni ore eni oga eni nibi ise omo ise eni alabagbe alabarin awon le je angeli eni iran ati aso tele a mo juwe je ke eyan da won mo lopo gba tori pe baba ti ni oju keta third eye to je oju meje sanpana yin la ngbe kiri o se se ka mo moru awon nkan baun jen ye ba die na tin ba ti pada de o se se bi emi ba tun se dari ni o se se bi emi ba se dari o je pe ohun abala abala ohun alore o nikan na la fi jise fun alori eto woro lojo bo ba je o na ni kokoro eyo kan ta ri gba o ti si opolopo ilekun ilekun anu ilekun ogbon ilekun oye ilekun imo ilekun eko tun ko ojumole kan si oni o san wa ni o yo si san fun wa yo ye wa ni oni ye ele mu pada bo yesu le mi o wa wa fresh fm la wan bo fresh fm la wan bo ami fresh fm la wan 36 sa fresh fm la wan awon iroyin aja bale to tun gbenu po fresh fm la wan kari aye ni won ko wa lori aye lutara fresh fm la wa awon to wa ko ni logbo ni baba fi mu aya to fresh fm la wa o kete te tabili la wa akeyin de gbe mo fresh fm la wa ile orin la wa ni challenge ni ilu ibadan fresh fm la wa 105.9 onkile fala fala fresh fm fresh fm Eku dede akoko yi o gbogbo okan to ngbo mi. Oruko mi ni Woli Sam Ojo omo loju Jesu. So fe nikan nibi to wa pe laye mi o le wale. So fe nikan pe laye mi o le pada di kurofo. So fe nikan pe laye aye o ni da mi pada sabule. So fe nikan pe onje ti mo ni mi o ni je mo mi o ni pada je. Awon aso ti mo ni mi o ni wo mo ko ni de aso imurode. Moto atijo yen mi ni padagun so fe nikan pe mi ni tinu duplex pada si ruma palo so fe n to ba gbagbo o gbagbo ko gbagbo iwo kan so ni beli pe bi pa eda ba ti lole eniyan yo wi pe igbesoke wa pada ohun re ni agbara e ninu to ba so ni gbedide re wa so fe nikan pe mi o ni wo so ewon pariwo fe nikan pe ninu ogun ti mo wa yi ma jade nbe so pe ma ku lo hospital iwo to wa lewon yen so pe ma jade nbe tori pe nigba to ba fe pin to ba ti le soro wa bo gbo mi won ni won so fe eleni pe ireti wa fun e be li pe ireti wa fun igi ti a ba belule to ba gbo orun omi yo so ji pada ki wa ni won fi nja elaya ta lolo le doke ta lolo ma wale ko sento goke laye ti won ki ngogun ti
ente wa nipo ola ente wa nipo ola o ta ma po fi dede ni to nikan vi ko to wa yen iyan lo gbodo dire ni amure adua ko de ma awon woli olohun ti won le ri e ni ati ola to lo mo mo nlo ki san woli to fe tori nto fe gba lowo ejise awon ti olohun le lo fun e lati so fun e pe nkan bayi nbo awon ba nu bibeli ti won sasiyori won ni awon eyan olohun legbe won aso fun nkan bayi nbo oba nkan bayi ni ke se ki san woli ti o ko so pe alaafia nigba ti o si alaafia egbo mi ta lo so fe pe marriage o ni duro dandan na ni ki won le marriage iwo lo ma duro pe no way marriage o le wale mo a fe so nkan kan fun e ki n to ma lo leni awon eyan to ori loke yen aye ti awon na igi eyin ogba won ni o je kewo iyan lo gbodo fi olorun se gbekele e igbekele eniyan asan ni ko de kun fadua de eleketa mo so fe pe ko ni e woli olorun ti olorun de nlo ni egbe sugbe gbo o ni gbogbo igba ti aye ba ti ngogun ti e mo pe ipele kan wa to fe wo won fe ko wo be because for every next level there must be a crime aye fe yo esubu do there's a special devil at the gate of the next level to ba ti segun ta yen wa koja si ipele to kan je fi number meji ile ko pe mi sori e ka jo gbadua 081-123-2222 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 081-123-222 081-123-2222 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 awon agan to fe dolomo eyin sisters te fe mari gbogbo eyin te ti gokeri ti won gba wale pada te fe dide ipade iwa gbogbo awon ranse olohun to fe kolon gbe ipe awon na soke gbogbo eyin ya loja te fe pada ko gba wole eyin te gbagbo pe ninu adu agbara wa nbe ki si oro ijo ki si oro esin nlo je ko je ipade ori oke ogo ni waju Coca-Cola ni asejire ni ona ife Ibadan ife express road to ba ti wo moto ni iwo road tabi lati osogbo tabi anywhere bole ni Coca-Cola to ba ti bole nbe o ti ri signboard ori oke be lowo ni ke nibe yen egbe titi ti e lo wa mo gbagbo pe ti o ba le gbe igbese aye re yo da gbogbo ani oke laye igbese kan ni won gbe ti aye won fi lojutu ni ojo kejo osu kesan ni ori oke ogo yen ago meje ale titi le o fi mo gbogbo woli olohun olokiki te ti goruko won atawon olorin emi lajo ma pade nbe awa na ma wa lateko si pade yen lojo yen e je pade nbe e ra anugba FM your feel good radio just a dial away. Ojuma ayo ojuma idunu ojuma ogo tuntun ojuma ona to shi ojuma ilekun ayo to shi peregede ojuma oye dagbasoke oye ebukun to la alakanle losumare ma la Owurolojo sileto je nfi iseju meje meta ki nfi wa ko egunle tori pe eyin na e se kosobo si oju opo te so iriri yin abi oye yin nipa nti ohun alore pe ni ran ati aso tele prophecy prophecy message message vision vision orisisi awon oruko le ma fun o wa lowo esin ti kaluku ba nsin atapa eya ti kaluku ti wa
àmọ́ èyí tó jà ju bẹ̀ ni pé ohun alóore ó ní ká ṣàgbéyẹ̀wò àwọn èrèdí èrèjẹ àwọn àǹfààní àwọn mùkúntùn tí ń bẹ nínú ìran àti àsọtẹ́lẹ̀ nínú ìgbésí ayé ẹ̀dá àti lójú ọ̀nà kádàrá ó sì ní ká tún sọ̀dà kejì náà fáǹfààní ẹni tí ó ní etí ẹ̀mí tí ò fi gbọ́ràn tí ò sì ní funra tí ò sì mọ bá a ti ṣe gbé àwọn ẹ̀mí sórí àtẹ ìgbéléwọ̀n ká dán èyí tí jẹ́ òtítọ́ àti òdodo mọ̀nà wọn ìdá kejì rẹ̀ ẹ tún gbéléyún gẹ́gẹ́ bí mo ti ṣe sọ mo sọ nípa pàtàkì ìran àti àsọtẹ́lẹ̀ fún ìgbésí ayé ẹ̀dá ṣe ẹ wá rí gbogbo àwọn pàtàkì àǹfààní àti mùkúntùn tí mo ti kà sílẹ̀ hun ó yẹ tún wá pànàdà pálúdà pàlùdà táàrọ̀ kọ́ pálúdà pàlùdà táàrọ̀ àdá ẹ tún wá padà ó náà ní ìdákẹ́jì ẹ̀ ni ó tún jẹ́ àléébù ìran àti àsọtẹ́lẹ̀ torí pé ọ̀pọ̀ ẹ̀dá ni wọ́n ti fi ìran àti àsọtẹ́lẹ̀ òdì àdàmọ̀dì abrakadabra ìran bú ni wọ́n fi ti dàgbé sí ayé wọn rú wọ́n ti fi ìran òdì ìran bú ìran bí wọ́n ti fi lé olóore lára ẹlòmíì ìran òdì ìran bú gbọ́mi dáadáa ọ̀rọ̀ dọ̀rọ̀ ẹ̀mí ọ̀rọ̀ dọ̀rọ̀ ìlú àgídìgbo wọ́n ti fi ìran òdì àti àsọtẹ́lẹ̀ abrakadabra látọ̀dọ̀ àwọn éjẹ́ǹtì sàtánì àtàwọn ẹlẹ̀tàn wọ́n ti fi sọ ìgbésí ayé ẹlòmíì di akúrẹ̀tẹ̀ tí ò lè dìde mọ́ ọ̀dọ̀wọ́ ọlọ́run ìran òdì àti ìran àsọtẹ́lẹ̀ wọ́n ti fi pààrọ̀ ṣẹ́ mẹ́lòmíì lọ́wọ́ ẹni tó yẹ kó ṣiṣẹ́ sọ́jà wọ́n ti gbéṣẹ́ tíṣà lé lọ́wọ́ pẹ̀lú ìran bú àti ìran òdì ẹni tó yẹ kó ṣiṣẹ́ dókítọ̀ ìmọ̀bẹ tí ń ṣalápàtà lódò ẹran bí mo ti ṣe ń sọ̀rọ̀ yìí ẹni tó yẹ kó ṣiṣẹ́ alápàtà òun náà gbé kọ́là sọ́rùn overall in ṣe dókítọ̀ lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ ká mú títí pé ó fi dún ìran òdì àti ìran bú látọ̀dọ̀ ẹlẹ̀tàn àti látọ̀dọ̀ àwọn éjẹ́ǹtì àṣetánì wọ́n ti fi da ojú òpó ẹlòmíì rú wọ́n ti sọ oníbabada láìní baba wọ́n ti sọ oníyàáda láìní ìyá wọ́n ti sọ lọ́mọdá láìlọ́mọ wọ́n ti fìran òdì àti ìran abàmì abrakadabra ìran bàìbàì wọ́n ti fi sọ ọmọ dọ̀tá àyá wọ́n ti fi sọ̀yá dọ̀tá ọmọ wọ́n ti fi mú ìyá ẹlòmíì lájẹ́ àjẹ́nìyá yín ó náà yé mò ń sọ náà bí mọ̀mí mi máa ń sun wọn mọ̀ ń kẹsẹ̀ ẹ̀rọ gírí bàbá yín ni ń ṣe yín mò ń sọ náà bí dádì mi bá jí lóòrọ̀ kùtùkùtù wọn máa jẹnu wúyẹ́wúyẹ́ bí wọ́n bá rí i pé mò ń mọ̀ wọn adákẹ́ ìwọ náà wà mọ ọmọ ẹ̀kan kọ́jì ọmọ bá wọn ó mọ gbére múgùn nínú oníran múgùn níwájú oníran dẹ̀dẹ̀rẹ̀. ẹ jẹ́ mọ palẹ̀mọ́ àti bọ́ sójú òpó ń ti yín ọ̀rọ̀ ẹ̀mí gbogbo bí ó fọ́n ká sí 08032321059. kí ni òye tiyín nípa ìran àti àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ohun alóore bó ti ṣe júwe ọ̀nà fún wa lóòrọ̀ tòní ẹ̀yìn ti fara kááṣá ìran òdìrí ẹ̀yìn ti jẹ́ mùkúntùn ìran gidi ìran ojúlówó rí àti àsọtẹ́lẹ̀ ojúlówó ipa wo ló lànà ayé yín ọ̀nà wo ló gbà mú ìdẹ̀rùn bá ayé yín ta ni ìran òdì sì ti ṣì lọ́nà gbogbo yín náà lẹ ti ṣe alábàápín ìkànnú méjèèjì gbogbo yín tẹ̀ ń gbọ́ mi wákàtí ọ̀wọ́ yìí lẹ sì ti jẹ́ mùkúntùn ìran àti àsọtẹ́lẹ̀ gidi ọ̀pọ̀ yín náà lẹ sì ti fara kááṣá àwọn olúwa wí pé nígbà tí olúwa ò wí pé àwọn olúwa sọ nígbà tí olúwa ò sọ bí wọ́n bá ti fìbúra bẹ̀rẹ̀ lójú ẹlòmíì pé bóun ọ̀rọ̀ tó ń fẹ́ sọ ẹ̀ bí kinní kan bá ṣe kinní kan kíkin yóò wá ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ wọ́n ti gbé ọmọ ra nù ni mo fi ní ṣóhun alóore ṣí sọ bó ṣe ní kó o mọ fi ẹ̀mí ṣọ́nà ẹ̀mí torí pé ẹni ẹ̀mí nìkan lọ̀rọ̀ ẹ̀mí lè yé ni wọ́n bá gbéran káwájú ẹlòmíì oníran lọ́pọ̀ ọgbà kèé yànnànà ẹ̀ tán kèé lọ ní straight ni wọ́n bá ti gbé nírọ̀ káwájú ẹni tó nìran òun náà kàn án mú yóò lọ́ mọ lòún lòkulò raw material yóò lọ́ mọ lòórọ̀ bẹ́ẹ̀ a sì máa fa kùdé àti wàhálà sínú ọ̀pọ̀ ayé ẹ̀dá sí
inu aye opo eda laye awon wo niran odi ti se ni jamba asotele ebu awon lo ti je ko so dota re ti wo na si dota won elomi bi won o riran yo lo gbere ba oniran a eriran si mi ani eriran e sa ti eriran gbogbo komide komi e so asotele sinu aye mi sa wa kan take advantage e ni en rese kini kan ti obu ni tologbon ati to omaran ni obu belomi o ba jeun ko le da jeun e lo sa dadi mo ni so fun yin pe rice ni mo se o se n fe po si abi ororo na ni en fi ro e lo sa dadi mo tin lo si interview yen aso black ni wo abi red elomi fe le pe baba baba o asiko ti to ti mo fe se n tolorun pa lase laarin loko laya melo ni ki mesin joko elomi le ni mo sese se tan bayi ni o baba e gbadura fun mi awon eyan mi nsegbe tori pe won o ni imo ba gbogbo ti se olorun te n gbo mi ba gbogbo agbagba fa te n bo lo n soro loju mejeji ti n da yin lohun ba gbogbo ni fa olopele te fo pele poro te si fi faseke e je agbon teyin eyan fe so jare owuro lojo ikan ni fresh 105.9 08032321059 hello hello e karo o era yes e ku ise olorun o to awa no kweko na oro yin na all right olorun ma fun ma tegun ati yin o ami o ni siwe ni si so amen oruko mi ni sesan ijo lati ona gbere pegba okay e ti se alabapin ninu okankan nu ida ona mejeji ti a ohun alore yakale n to sere ni pe mi o le experience e ri na okay ori ni o ti e n lo gbogbo waju won awa n se enu wa bere fo olorun ni sugbon mo mo ko ru e n sele ni bi gbogbo nkan se sele ni si bo se gbagbe e gbagbo ninu iran ati asotele wa dada mo gbagbon ni mo gbagbon e si mo pe bo se le juwe ona fun ni lo le ko ni sina mo ti yo e seun e ku ojumo o oni o gbe wa oni o san wa ami ase hello ta lo wa nbe yi e ku ojumo o le ka ojumo ayo agara tagara oni da agara oni da wala ilahi o ami olorun o ya gbera e gba pe tori yo ni daru o ami yare ite mu wa laaro iran du kan ma ri ran si yenyen en ti won ni ran si yo kokko mo ra re o ye won ri ran si ba ri ra re pe mi oruko mi re nti mo nje leni enikan o le ri ran si ya ma de ri ran si yan o lo ti ni so pe ko si ran o gba ni ru tete ni o ri ran to le gbe wa tori pe igbegbe olorun si mi gan lete mi ti mo le lu ti mo si le ta soro si sin gbo okay awon kan tojo ki o di ni won awon eyan sale soro o lo lohun ti n ba won soro ni won se n gbo allahu akbar omo se yen fun awon yen kilode temi ti mo wa lenu ti mi o le bere fora mi yen ba ti fe nu wi fun yan ke yan na fe nu are so pe emi ko to e ku eto e seun hello hello e ku ojumo hello e mo kaaro yo dara fun yin sir ami o oruko mi ni woli oluseye ademola iranse olorun alaye e da wa leko e da wa moran lori oro ti mele laarin iseju kan yo dara fun yin sir ami lo to iran da best in his friend dara lopolopo sugbon oro jesu lo se okay ni kenyin ojo da ma ri opolopo ton ma de loruko ohun ton ma tan ni je e wa wo la koko ta wa iran ti wa di toro fun kale o ti di meji kobo o ti meji kobo ti je wi pe koda gan en ti o ni kankan nu gan yo lo riro siyan psychology po be ni okay awa ni ka mo we ta lo bi aye wa ba ehn olorun si fun bi ta ti jo olorun si lo woli bi ta ti jo ka biesi gbogbo opolopo adiri kada ninu resi adiri e mo ye woli eke awon woli ikun ara won ohun do sele gan laye odo ni yen awon ni ka wa kiyesara awon mo Nigeria ki lara ibu bi ti won lo
Automatic sack ni o. So kenya kiyesi mi ti o lo lati lo gba iran ni baba. Kabiyesi. Ami o. Ara si tu mi pese. E se o wo le ranse Olorun. E mo bọlọrun soro yo se mo gbo bi tateyin wa. Hello, ta lo wa loju opo o. Hello. Sa. Ta lo soro yi. Lekan. Olowo moju ore oya ogo yi aye oni paro re ami ogo ti fresh gbidanu ni aye oni paro re ami ori eko po pupo ninu gbogbo ti en fun wa lede na je lati fresh papa aro yi ko se ti lafi ori ori sa ti di opo lopo yan lo ti so na nipa sente bi ko la aro yi Kabiyesi. Agbara Olorun e ni ri wala. Ami o. Ami. E seun baba. Tabi ka so asotele ara mi. Hello, ta lo wa nbe yi? E ka aro o. E ka aro o. E ba je lu fun Olorun so ize e nto. Iranse Olorun alaye e ko ojumo. Yes, sir. E fun ise opolo o. E seun. Wa tun bo ma wa pelu yin o. Ami. Ami. Nkan te bi ko ba ro ni nkan gidi ni. Okay. O de ni se ninu gbe ti aye opolopo mi ni. Ori pe ni fa opolopo ti se gbe. Ni fa eran ade ti to opolopo si ona. Ṣugbọn ibeere to ye ka beere ni pe bawo la o se mo awon eni to je ni eke. Ata ba so pe konikalu ti je gbera e lo. O la o se wa mo bi ta o gbera wa lo. O ni je tu ti so pe ni pa eso won. La o fi mo won. Bo la se de so won mo. Ehe, ni pa eso igi la o fi mo won. Eyan te ba ti ti to ba tin de to ba ti je gbogbo. Iranse Olorun te ba ti ti je gbogbo oro re lori owo na lo dale. Owo ini leyin ran. Ehe. Owo leyin ran ni gbogbo nkan na owo ni o wi o to je pe gbogbo nkan se kini ni eyan to ba gbo to je eyan olomo Olorun ko tete ya bese soro ko ja iranse Olorun yi ja a ko to lati yebana ta tun fe pade lori aja abale alara ese ajero ese o wa ran gbon agamo taide mo dupe olugbon ese are sa ese gbogbo olugbo patapata atoluso loju opo ese o sanjo ogun to ye ku kale apia ose ma soro ni ojo mejo lori eto ta pe ni owurolojo tojo isegun ma soro nipa aso tele ma ba wa soro nipa arakunrin kan abami eda abi ni odun 1503 o si gbe aye di odun 1566 lati gba ni awon century tipe je mo ko ti ri awon iran kan great fire of london ina abami tojo nilu london tipe o ti ri igbesun mami tin sele lowo o ti ri awon nkan kan ti o sele ni odun 2018 ti odun tin bo kaakiri agbaye o ti ri oju wo ni ka fi wo ti e Adebayo Faleke loruko temi Kaakaki Oloodumare to nfi gba gbogbo fan rere se ti araye oni o san wa ni o ye wa ko ni ye le ba sayeye tan aye oni yeye wa adope e ku ojumo o Ibadan kini so Fresh FM ni Ibadan la wa Fresh 105.9 FM, your favorite radio, just a dial away. Jehovah sees, Jehovah knows, He is my peace. Oba to nsiwaju ogun lalo kabiyesi Oloodumare akikitan ayin yin ton oba to ngbadoba le oba
afoba to nfo baje on tun la foba to tun foba tu ewo oro olorun yi iyin ni tori pe kini aditu lo olorun igba mi a se bi ojo a se bi oye a tu se bi otutu ah kabiyesi oloodumare olorun yi toyin o toyin o toyin o to gbojule o to gbokanle o nla taye se mu so nkankan fun alanu mu ni awon kokan wa ta ma nla koja ta ba de ti la awon koja awon kokan wa to ma ma sele si wa we be angry we be in denial we be depressed we not come to hope e be hope ni mo so lana mo ni be hope yen o se pataki gan seri ti on ba ti ni hope bibeli ni e ireti pipe ma sokan laare ni sugbon ti alafia ba de it becomes a tree of life hope defied will always make the heart sick so you know when you get to the level of hope you are moving somewhere else I've told you you must have taken to acceptance what igba pe bo se ri niyan okunrin yen ti lo moto yen ti lo omo yen ti ku baba yen ti ku oko yen ti lo yawo ti lo ojo nla aye lati ko o lati tesiwaju leyin e wa wa bo si stage of hope wa wa ma reti nkan to dara lowo na mo wa so mo ni reti pe ma sokan laare sugbon ngba ti alafia bade becomes a tree of life you begin to enjoy life I want you to quickly move to the stage of hope in the midst of your grieving in the midst of your pain in the midst of your disappointment move to the level of hope you know what hope is real ah Jesus came to give us hope hope maketh not ashamed when you ba ni gbagbo e mo kan ti Job so ni o ni abawa fun igi ti age o ni there is hope for a tree that is cut ti gbongbo e ba kan mi when the root touches the water it sprouts again your life will sprout again your health will sprout again you can be married again you can have your children again tomo ba ku omo tun bo ngba Solomon tomo okunrin ko so fun ba shepa oni wa iran kan ku iran mi wa nnu e and that is the level of hope omo yen ti ku omo ton koko loyun e ti ku oko ya so pe dide dide iran kan lo ku Solomon wa nnu e de wa wo Solomon un lo wa di oba to di to joba repete to lowo to lola to loro to ba wa ninu depression to ba wa nu despondency to ba wa nu pe anger ni o ah mo ma binu mo ma yari mo ma daleru o ni bo si bi to ti ma gba ire aye You have Solomon in your heart. You have Solomon in your dream. Please give back to your Solomon. Don't let anybody keep putting you through the circle of shame, of embarrassment, of reproach. Your future is colorful. Listen to me. Your future will be delivered into your hand. It will be handed over to you. Mo ti ri ngba ti Solomon ma ton ma bi Solomon bayi, o ti di ayo repete. Be na ni ti eyan ba ti le bo sinu igbagbo, ireti, ireti eleyo You know, when God takes you around, He's not taking you wrong. There's a place for you there, there's a future for you there, but you can only get there when you have hope. I'm sure if Bathsheba had said, No way, let me just stay here like this. Oh God, while I take poju, tani onri poju. Ni beli gan so fun pe oni pupo ni iponju olododo sugbon Olorun ma yo won ninu enkokan ni let your heart be open let your spirit be enlightened be excited about life you are not hopeless you are hopeful you are going somewhere your joy will be full happiness will be your portion listen to me I can say that over and over and over again by the time you are emotionally stable you know what will happen you begin to grow and you begin to develop you begin to be energetic you want to live again because sharing gba mi mo ma so ma de tun so kele re nkin to pari oro ti mo so sharing ti o ba lohun olowo ti o ba fo yin to ba de ko ni re rin thank you for listening to me my name is Olufunke Adetunberu I'll see you tomorrow Fresh 105.9 FM, your feel-good radio, just a dial away. Ikoni Fresh 105.9 FM, Latin King. Eko ojuma gbogbo eyin ololufe ikoni yi, ten gbo wa jaki jadu agbaye. Oni ojo isegun Tuesday, ojo kejilelogun, osu kejo, odun 2017 tawayi. Lagbara lowo Olorun be nikan kan se njade laaro yi a ni se ko nge ibi ami ase eja tun ma kiyin kaabo sabala ikede ati ipolowo oja fun taaro yi ni bayi eteti si ikede pataki yi Bosedi Memorial Private School Nostrian Primary School Balaro Street Idojuko Ibadan City Academy Ibadan
ini lati so fun gbogbo awon alagbato ati gbogbo obi wi pe igbaniwole si ile eko wa fun sa 2017-2018 ti bere pelu eko kiko fun ti asiko isinmi ta wa yi awon anfani to wa ninu ilewe wa ni won yi awon oluko to dangajia eko ofe fun awon akeko to ba tayo julo ta mo si scholarship iwe ikowe ofe fun awon to ba koko fi oruko sile Bosedi Memorial Private Nursery and Primary School Balaro Academy Ibadan Ilewe ti o legbe fun ekunrere alaye e pe wa sori 08055425398 Olukede Bosedi Memorial Private Nursery and Primary School Balaro Academy Ibadan Admission into all classes of the 2017-2018 session is in progress at our Jaloke and Ayegun Olumi campuses. Free exercise books await the first 100 enrollments, cash awards and discount in fees for outstanding students. Our enviable academic records attest our standard. Summer coaching commences as from 7th August to 8th September 2017. Summit College, the best choice. For more information, contact 0803-0708-304 or 081-373-65973. Announcer, Management. Fresh 105.9 FM. Your feel good radio. O bere pelu ibuje kan soso, ibuje itura itura bi oni. Ri bi o se ngbadun. Mo fe si, mo fe Central Fresh, Central Fresh Chingum. Mo fe si, mo fe Central Fresh, Central Fresh Chingum. Ohun jije tin tura pelu Central Fresh. Mo amunu tutu, a fe si. Chingum aladun. Eh-eh. Center Fresh Wing Go. Akotu eyi se gbarale. Na lie, no be 100 naira. I say na 100 naira. I say na lie, no fi be 100 naira. My guy, Pepsi 50cl plastic bottle na 100 naira. Na where you hear say na 100 naira? E? Everybody know say na 100 naira. Musa, I beg, how much be Pepsi 50cl plastic bottle now? Ah, that one na only 100 naira, pa. I not tell you. Give me one bottle, oh. I beg, me too. You are no shaking. Gotta go. The Pepsi 50cl plastic bottle is now back at 100 naira. So no shaking, carry go. Also applies to Mirinda, 7-Up and Team. Zagabu, ah, Zagabu, ah. Passion where they make body, kakaraka. Passion, hey, passion they make body, they are lads. Ah. Zagabu, ah, Zagabu, ah. Passion energy drink they make body pick up for work. No dull moment when you drink passion energy drink. Now Orange Drugs Limited they market passion. Passion energy drink no be alcoholic drink. Oh, go buy your own passion energy drink from shop way near you. Passion energy drink. Imagine life without passion. 1, 2, 3, chocolate. With a cup of tasty, nourishing big chocolate drink, just like the hero band said. Big chocolate, rich for your pick. Life should be enjoyed to the fullest, every moment of it, and the good times should last forever. But believe me, the good times may just end because of acidity, heartburn, and excess gas. At a party, at a restaurant, at home. So, when it comes to it, I always rely on Gestid. Gestid is an antacid that gives you relief from acidity, heartburn, and excess gas. And Gestid has a minty flavor, so you can really enjoy the good times.
So from now on, don't let acidity, heartburn, and excess gas spoil the good times. Remember Jested and let the good times roll again. Jested is available in suspension and chewable tablets. Jested suspension is sugar-free. Marketed by Remdaxi Nigeria Limited, a Sun Pharma company. Available in pharmacies near you. Read the leaflet inside. If symptoms persist after 3 days, please consult your doctor. For this exercise, you're going to need a cup of water and 3 crowns milk. Pour in the milk and stir nicely. The creamier, the better. Now drink it all up and make sure nothing is left in the cup. Great job! Join us next week for more. 3 crowns milk is low in cholesterol, all right, but not the only exercise you need. Join the hashtag 3C 30 Days Fitness Challenge by signing up on www.femininelounge.com/competition. 3 crowns milk, healthy moms, happy families. Fresh 105.9 FM, your feel good radio. Hey! Hey, them no understand what you face on your own. When you run your race, no one can see it, no one can fail. But you keep it cool, 'cause you're trying to keep it real. You don't need ground to long, not be today on your grind so long. Just a test, soon it will be complete. 'Cause if you follow it in them talk, you know go make a matter. You're
makes you feel your best. Fresh FM. Hearing the best makes you feel your best. On that deeply inspiring note, I'd like to welcome you this beautiful morning. Top of the morning to you, Ibadan, Lira from South Africa, and of course, Awaje from Nigeria. Mountain, you can move mountain, and unity. They say strength, unity, strength. When there is a teamwork and collaboration, wonderful things can be achieved. All right, if you set your mind at it, you sure can achieve it. A Tuesday morning, 22nd day, the month of August. Good morning to you, Ibadan. Good morning. Thank you for joining us again on another interesting day like this, a broadcast of quality programs for your listening pleasure right here on your radio station, with the mandate to keep you fresh all day, every day. The best of information, entertainment, of course, education right here on this channel frequency, modulated band 105.9. Tuesday, all set for a beautiful time in the city of Ibadan today. I hope you're ready for today's activities. Second working day of the week. My name is Olufemi Oluwajobi, and I'll be with you from now to about 8 o'clock on Freshly Pressed, where we're checking out issues of important interest to the national discourse this morning. And of course, we'll be looking at the national dailies from one newspaper to another. And of course, we bring you the commentaries and analysis. You can also join us this morning. Let me also inform you, like every other morning, we will take as many calls as we can just before the end of the program of Freshly Pressed at 8 o'clock today. And so without further ado, let's just set into the business. I set about rolling, and of course I set the motion for agenda as we take a look into the Nation newspaper. That's the first newspaper we're checking out today, this morning. Kudos for Buhari's speech. All Progressives Congress yesterday led the commendation of President Muhammadu Buhari's broadcast after his arrival from medical vacation in London, as the Ariwa Consultative Forum, Senator Shehu and others also had reacted. Ezekwesili Eastern Assembly, Uriwa knocks Buhari's broadcast. That's also one of the top stories. Buhari to work from home. San, he has not broken any law. It is not the best, says UPP Chairman. President Muhammadu Buhari met yesterday with the Vice President and some presidential aide after resuming duties. But of course, they will be working from home. All right. And then Southwest failed to access intervention fund in 2016, says UBEC. And those are the major stories so far from the Nation newspaper. Of course, probing a bit further, Abasak inaugurates 11-man committee to set up a Edo Sport Commission. And Buhari spoke the minds of Nigerians, as Shehu Sani. That's Senator Shehu Sani. Nurse stabs husband to death in Lagos. Total solar eclipse moves across the U.S. as PDP chieftain calls for diaspora inclusion in party politics. That's all the stories we've seen so far from the Nation newspaper. And from the Punch newspaper, we're moving on straight. Kudos knocks as Nigerians react to President Muhammadu Buhari's broadcast. A man who killed 8-year-old girl escapes from police custody. Censors board raid Alaba, seizes pirated films. Government agencies remitted 687.82 billionaire operating surplus in 9 years. World Bank, others may not fund Nigeria's coal to power project report. Policeman kills a guest during burial in Delta State. And still further in Punch newspaper. Infidelity, man kills wife in Benue, woman kills husband in Lagos. Appointment row, ICPC secretary dares the Senate assumes office. Interesting story for also from the crime stories, but of course,
Moving on to the politics, APC moves to reconcile Kogi Governor Melaye. We're working to bring OBJ, Atiku Saraki, Kwakwanso back to PDP, so says McCarthy. PDP restates effort to reconcile with OBJ and others. No zoning of Anambra governorship ticket, APC. And, of course, Rev 6 federal government intervention on alleged the killing of five Nigerians in Ghana. Those are the major stories so far from the Punch newspaper. Of course, from the This Day newspaper, let's briefly bring you one or two things before we go on a commercial break. Vanguard newspaper, Masop says Buhari believes it will easily crush Biafra as reactions trail Buhari's broadcast. A major story. Senate reps have received their letter. Saraki Dogara. But ask me, Biafra or death? No, I don't believe in that, Charlie boy. I have Buhari's letter, says Saraki. That's also Malabu deal fallout. President EFCC plotting to abduct me. That's Adoke. And of course, Ngige's body movement raises there. Parallel Abgar candidate emerges from Agbaso faction. That's talking about the Anambra polls coming up. Sanu, Nasu, Nat meet on nationwide strike tomorrow. Wike, fire should talk tough from primaries. Okunobos removal has cut off for Edo Central, Esan Youth. Workers on the government reach truce over salary arrears. And Uwazurike counters Buhari, says the Biafra not restructuring or Igbo presidency is our ultimate target. And Anambra, you can buy our committee. Wike fire she won PDP members. Family petitions IG as police shoot one dead, injured two at funeral. Edo Assembly leaves suspension of ex-speaker, majority leader. Amnesty to sheriff group. Another arrogance of PDP in Edo. That's a story credited to a rep member. Nigerians are hungry for food development, Fayose tells Buhari, and ensure strict compliance with broadcast code, Erufai tells NBC. Youth to Loyibo, PNDPC, don't insult Clark, Pandef recognized regional body. Those are the major headlines from the Vanguard newspaper. Of course, we're going to show commercial break. We'll possibly bring you one or two things from the Disney newspaper. Before we do that, can't react to Buhari's nationwide broadcast. How fast losing relevance, says Boro. Barate, army will continue to protect Nigeria's territorial integrity. And moving on from This Day newspaper, we still have more stories. PDP APC trade blame over attack in Bayelsa. Public holiday for Buhari's return is an aberration, says Kogi PDP. NBS, the banks are sacked 360 workers every week from January to June. IPAC re-elects chairman, other officers. Abgar crisis, Agbaso's faction elects a governor candidate. NJC appeals judgment restraining investigation of Justice Ademola. Wike, if PDP can win Rivers with stiff opposition, Anambra is a small case. Buhari supporters ground Enugu to celebrate president's return as crude oil prices drop by nearly 2%. UBEC, Southern State refused to access over 71 billion naira matching grant. Those are the major headlines as well from the This Day newspaper. We're going to show a commercial break. We'll continue from where we stop. And of course, we'll be going to the analysis and commentaries. You can keep your comments coming through on our social media platforms on Twitter at Fresh FM. It is Freshly Pressed. Good morning to you, Badon. Hearing the best makes you feel your best. This is my story. Dad, when I grow up, I want to be like my grandfather. Really? Tell me about it. It's always fun going out with him. He takes me to the movies and he knows the coolest movies to watch. Grandfather buys me gifts even when it's on my birthday. He takes me to all
all the exciting places every cool kid would love to go. My dad has always been fun to be with. No, I'm not talking about your dad. I'm referring to mommy's dad. May you live long in retirement to spoil your grandkids and be their role model. With Leadway Pensure, the answers to such prayers are sure. Visit www.leadway-pensure.com and sign up for a pension plan for the good of you and your loved ones. And for those of you who have been eager to join us, you are welcome. Leadway Pensure, your future, our passion. For this exercise, you're going to need a cup of water and 3 crowns milk. Pour in the milk and stir nicely. The creamier, the better. Now drink it all up and make sure nothing is left in the cup. Great job. Join us next week for more. 3 crowns milk is low in cholesterol, all right, but not the only exercise you need. Join the hashtag 3C 30 Days Fitness Challenge by signing up on www.feminineLounge.com/competition. 3 crowns milk, healthy moms, happy families. Hello, Mrs. Martin. Yes.